Bàbá Lámídì. Gbogbo mọ̀kọ́ ẹ̀gbọ́n nípa ilé gbòòrò ẹ̀kọ́ sùn ọ̀ ìgbà iná ìtì fi sílẹ̀. Làjàyé rúra. Ìyá méjì sùn mí ọdún márùn-ún. Lámọ̀jáyé rúra. Pọ́tébù mi o, ọmọ màmá ẹ̀ bó o ní. Pọ́tébù mi fúnra rẹ̀ kí àlàáfíà ní pẹ̀lẹ́. Mo rí ẹ̀gbọ́n rẹ̀ jòsí lánàá. Mo béèrè rẹ̀ bí yóò ká jòsí. Bàbá mi fúnra Pọ́tébù. Ẹ̀yà àlàáfíà ní ṣe. Pọ́tébù mi kékeré. Ó kéré tìka. Bàbá lókè bá òkùnkùn kó tóbi. Gbẹ̀dùgbẹ̀dù ó dàbọ̀ ọmọ òyìnbó. Èyí rẹ̀ sí kọ́. Ṣé àlàáfíà ni? Ó mọ̀ Pọ́tébù mi. Ọmọ àti ìjẹ̀dọ̀ lódò àdó. Bàbá Lámídì. Ẹgbẹ́ fọyín lè ti mú ibẹ̀. Èmi fẹ́ mú eyín kẹ ẹran wọlé dára yìí èyí ké egbò ṣáda bíìsì. Egbò náà ni máa ń sọ. Egbò ṣáda bíìsì ni àbúrò mi ni. Àbúrò mi ni. Àṣẹ náà lè nì kí wọ́n ti lọ sí. O fẹ́ rí mi? Èyí rẹ̀ líran sí mi. Èyí rẹ̀ líran sí mi. Ó mọ Pọ́tébù mi. Àbúrò gájò sí ọ̀rọ̀ mi. Ọya ìsíwájú. Bàbá Lámídì japa. Àsìkò sí mi gbàgbé ó fi kó pamọ́ ni. Àbá mi bẹ̀. Ẹni mo sáré kiri. Mo bẹ̀ sí ní sálọ gúdà. Ẹ wá japa nítorí owó ọdún ìgbà tẹ́ ń gbé mi kiri ẹ̀ mà bí. Nítorí tèmi tó yá gbàjẹ́ torí ọdún. Àgbàmúra gẹ̀dẹ̀gẹ̀dẹ̀. Ó máa ti yan olódò àdó. Ó gbàjẹ́. Màá jẹ́ ọ̀gọ́ pé èmi kò lé ní mi yá. Yó. Lèdúlé. Bẹ́ẹ̀ni, bí àdàbí yìí bá lu kí, afẹ́ kù ni. Afẹ́. Mo tún fọ́ torí owó ọdún.